Promo. Ṣé kò sí? Bá mi. Ọlọ́rọ̀ kan tó ń gbé mi lọ́kàn ni. And tó máa ń sọ̀rọ̀ yẹn tó máa fi àwọn òbí wọn proud. Mo máa ń feel sad lórí pé mi máa fi tẹ́yìn belong to daddy. Ṣùgbọ́n ó ní ìwọ̀n tó ń lọ ń tà ń sìn. Wọ́n sọ pé àwọn tó ń ta cement. Ipò wọn ni set Dangote. Àwọn tí wọ́n ń ta epo, crude oil. Àwọn ni set àwọn Ọ̀tẹ́dọ́lá. Àwọn tí wọ́n ní club. Àwọn ni set àwọn Shina Pellar. Àwọn tí wọ́n ń ta mọ́tò. Àwọn ni set àwọn 606. So máa wò pé daddy mi o. Set àwọn ogun lẹ wà ná. Because one, ta mọ́tò. Two, tepo. Tàbí ń sebè. Three, ta cement. Ní club. Ẹ ṣáà kọ̀ wá ṣáá. So máa ń pè daddy mi. Set àwọn olè wà. So daddy ẹjọ́ ẹ sọ fún mi. Nǹkan tí ẹ mọ̀. Set àwọn ogun lẹ wà. Kò dẹ̀ mẹ́wàá wo. Set àwọn Anthony Joshua. Tó máa ń jà boxing. Set wọn ni mo wà. We do keep quiet. Daddy ẹ funny. Ẹ̀yin. Set Anthony Joshua. Ṣé ní six pack ni? No, daddy ẹ come off it. Ìwọ fi six pack ilẹ̀. Ṣó yẹ ẹ̀sìn? Ìwọ kan gbẹ́nu wá. Gbẹ́nu wá. Ọmọ rẹ̀ àbí promoter. You can call me smart doctor. Ọmọ ìyá teacher. Àwọn tó ta cement. Set àwọn Dangote. Àwọn tó tepo. Set àwọn Ọ̀tẹ́dọ́lá. Ọmọ rẹ̀ àbí promoter.